Olúwa yóò dára sí ìwọ àti ilé ẹ. Ọlọ́run yóò pa ọ́ lẹ́rìn ayọ̀ lórí ẹ̀bẹ̀ àdúrà ẹ. Ìgbẹ́kẹ̀lé ẹ kò ní já sásán lórúkọ Jésù. Kí ọdún yìí kó tó parí, Ọlọ́run yóò pa ọ́ lẹ́rìn ayọ̀. Ọlọ́run yóò pa ọ́ lẹ́rìn ayọ̀. Wà á láyọ̀ lórí ilé ẹ, wà á láyọ̀ lórí ọkọ, wà á láyọ̀ lórí aya, wà á láyọ̀ lórí àwọn èso ẹ, lórí àwọn ọmọ ẹ. Ayọ̀ á kún lórúkọ Jésù. Bí Olúwa ti ń bẹ, tí agbára ẹ̀mí ẹ ń bẹ pẹ̀lú, àdúrà mi fún ẹ ní òwúrọ̀ ẹ ni pé gbogbo jíjáde ẹ, wíwọlé ẹ lénìí, wà á rí àánú Ọlọ́run gbà. O ò ní jáde lékú lọ́wọ́, o ò ní rìnrìn àjò àrèmábọ̀. Bí Olúwa ti ń bẹ, tí agbára ẹ̀mí ẹ ń bẹ ní orúkọ Jésù Kristi, o ò ní sọnù sínú èní ò ní gbé ọmọ lórúkọ Jésù. O ò ní dààmú lórí ara ẹ lórúkọ Jésù, wọn ò ní dààmú lórí ẹ lórúkọ Jésù. Bí mo ṣe sọ yìí ní orúkọ Jésù Kristi, àṣẹ ọ̀run yóò rọ̀ mọ́ lórúkọ Jésù. O ò ní dààmú lórí ara ẹ, o ò ní dààmú lórí àlàáfíà ẹ, o ò ní dààmú lórí ọkọ, o ò ní dààmú lórí aya, o ò ní dààmú lórí àwọn ọmọ ẹ lórúkọ Jésù. Wọn ò ní dààmú lórí ẹ lórúkọ Jésù Kristi. O ò ní di ẹni tán ń gbé dùgbàdùgbà kiri ilé ìwòsàn lórúkọ Jésù Kristi. Ààbò Ọlọ́run yóò dájú lórí ẹ. Mo súre fún ọ lénìí lórúkọ Jésù pẹ̀lú agbára tó wà nínú orúkọ Olúwa, ilé ìṣọ́ agbára. Ní orúkọ Jésù Kristi, o ò ní dààmú lórí ara ẹ, o ò ní dààmú lórí ara ẹ, o ò ní dààmú lórí ara ẹ lórúkọ Jésù. Wọn ò ní dààmú lórí ẹ. Àwọn ilé, àwọn èso ẹ, ọkọ, aya ẹ kò ní dààmú lórí ẹ lórúkọ Jésù Kristi. O ò ní dìdàkudà lórúkọ Jésù Kristi. Mo fẹ́ ká kígbe báyìí pẹ̀lú ohùn òkè. Olúwa, ẹ yí ìmọ̀ àwọn alárékérekè po lórí ìrìn àjò ayé mi. Mo fẹ́ kẹ́ ẹ sọ di àdúrà. Ẹni kí Ọlọ́run kó yí ìmọ̀ àwọn alárékérekè po lórí ìrìn àjò ayé ẹ. Ẹni kí Olúwa kó yí ìmọ̀ alárékérekè po. Ẹni kí Olúwa kó yí ìmọ̀ alárékérekè po lórí aya, lórí ọkọ, lórí ọmọ, lórí àwọn afẹ́nifẹ́re tó wà ní agbègbè gbogbo. Ní orúkọ Jésù Kristi, ẹni kí Ọlọ́run kó yí ìmọ̀ àwọn alárékérekè po. Ẹni kí Olúwa kó yí ìmọ̀ àwọn alárékérekè po, kí ọwọ́ ìbí wọn kó sì má lè mú iṣẹ́ ìkà wọn wá sí ìmúṣẹ lórí ìrìn àjò ayé ẹ. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹni kí Olúwa kó yí ìmọ̀ àwọn alárékérekè po. Ẹni kí Olúwa kó yí ìmọ̀ àwọn alárékérekè. Ní òwúrọ̀ yìí, àdúrà mi ni pé bí Olúwa ti ń bẹ, tí agbára ẹ̀mí ẹ ń bẹ pẹ̀lú, ní orúkọ Jésù Kristi, ọwọ́ ọ̀tún Olúwa tó ń ṣiṣẹ́ agbára yóò yí ìmọ̀ àwọn alárékérekè po. Ọwọ́ ẹbí wọn kò sì ní lè mú iṣẹ́ ìkà wọn wá sí ìmúṣẹ lórí ilé ẹ, lórí ayé ẹ, lórí ìrìn àjò ẹ lénìí lórúkọ Jésù Kristi. Olúwa yóò yí ìmọ̀ àwọn alárékérekè po. Olúwa yóò yí ìmọ̀ àwọn alárékérekè po. Olúwa yóò yí ìmọ̀ àwọn alárékérekè. Olúwa yóò yí ìmọ̀ àwọn alárékérekè po. Ọwọ́ wọn kò sì ní lè mú iṣẹ́ ẹbí wọn wá sí ìmúṣẹ. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, Olúwa yóò yí ìmọ̀ àwọn alárékérekè po. Ọwọ́ wọn kò sì ní lè mú iṣẹ́ ẹbí wọn wá sí ìmúṣẹ lórí ayé ẹ, lórí ilé ẹ, lórí ìdílé ẹ lórúkọ Jésù Kristi. Olúwa yóò yí ìmọ̀ àwọn alárékérekè po. Olúwa yóò yí ìmọ̀ àwọn alárékérekè po. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Mo fẹ́ kẹ́ ẹ kígbe báyìí ní ìgbà kan sí ní ohùn òkè. Ní orúkọ Jésù Kristi, ìwọ kò ní ṣubú fún ọ̀tá-yọ̀. Ní orúkọ Jésù, sọ di àdúrà bẹ́yẹn, sọ di àdúrà bẹ́yẹn, sọ di àdúrà bẹ́yẹn, sọ di àdúrà bẹ́yẹn, sọ di àdúrà bẹ́yẹn. Ẹ̀yin èèyàn Ọlọ́run ẹ gbàdúrà. Ẹ̀yin èèyàn Ọlọ́run ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Ẹ gbàdúrà, ẹ ké pe Olúwa nígbà tó wà nítòsí, ẹ ké pe nígbà tí ó sì lè gbọ́. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àdúrà mi fún ọ ní òwúrọ̀ ẹni pé ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ìwọ kò ní ṣubú fún ọ̀tá-yọ̀. O ò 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 ní ṣubú fún ọ̀tá-yọ̀. Ọ̀tá ò ní yayọ̀ ìṣubú ẹ lórúkọ Jésù. Ìwọ ò ní ṣubú fún ọ̀tá-yọ̀. Tọkọtọkọ, tayátayá, tọmọtọmọ lórúkọ Jésù Kristi. Níbi tó lára tó ní ènìyàn dé, níbi tó ta gbòǹgbò dé, ní orúkọ Jésù Kristi, ìwọ ò ní ṣubú fún ọ̀tá-yọ̀. O ò ní ṣubú fún ọ̀tá-yọ̀. Mo súre fún ọ ní àárọ̀ ẹ ní orúkọ Jésù Kristi. O ò ní ṣubú fún ọ̀tá-yọ̀. O ò ní ṣubú fún ọ̀tá-yọ̀. Ní orúkọ Jésù Kristi, ìwọ kò ní ṣubú fún ọ̀tá-yọ̀. Pẹ̀lú agbára tó wà nínú orúkọ Olúwa, o ò ní ṣubú fún ọ̀tá-yọ̀. O ò ní ṣubú fún ọ̀tá-yọ̀. Gbogbo ènìyàn pátá tó ń mí, tó ń bẹ ní abẹ́ ohùn mi ní àárọ̀ ẹ, mo súre fún ọ lórúkọ Jésù Kristi. Ìwọ kò ní ṣubú fún ọ̀tá-yọ̀. Ìwọ kò ní ṣubú, o ò ní ṣubú fún ọ̀tá-yọ̀. O ò ní ṣubú fún ọ̀tá-yọ̀. O ò ní di ìdàkudà lórúkọ Jésù. Wọn ò ní béèrè pé Ọlọ́run rẹ dà lórúkọ Jésù. O ò ní ṣubú fún ọ̀tá-yọ̀. O ò ní ṣubú fún ọ̀tá-yọ̀. O ò ní ṣubú fún ọ̀tá-yọ̀ lórúkọ Jésù. Ìwọ kò ní ṣubú fún ọ̀tá-yọ̀ lórúkọ Jésù Kristi. O ò ní ṣubú fún ọ̀tá-yọ̀. Ọ̀tá ò ní yayọ̀ ṣubú ẹ lórúkọ Jésù. Ìwọ ò ní ṣubú dànù lórúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àwọn ènìyàn Ọlọ́run sì sọ pé àmín, àmín, àmín ní orúkọ Jésù. A ṣe ń gbàdúrà. Mo fẹ́ kó kígbe báyìí lóhùn òkè lẹ́ẹ̀kan sí. Ní orúkọ Jésù,
ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ oníṣẹ́ ibi tó ń fi ikú òjijì wá ọ kiri, ní orúkọ Jésù, sọ pé kí ìbínú Ọlọ́run kó gé dànù, kí ìbínú Ọlọ́run kó gé dànù, kí ìbínú Ọlọ́run kó gé dànù. Gbogbo ọwọ́ oníṣẹ́ ibi tó ń fi ikú òjijì wá mi kiri, sọ pé kí ìbínú Ọlọ́run kó gé dànù, ìbínú Ọlọ́run kó gé dànù, ìbínú Ọlọ́run kó gé dànù, ìbínú Ọlọ́run kó gé dànù ní orúkọ Jésù Kristi. Gbogbo ọwọ́ oníṣẹ́ ìkà, gbogbo ọwọ́ ọ̀tá Ọlọ́run tó ń fi iṣẹ́ òkùnkùn, tó ń fi iṣẹ́ ikú òjijì, tó fi ń lé ọ kiri, tó fi ń wá ọ kiri, ní orúkọ Jésù Kristi, sọ pé kí ìbínú Ọlọ́run kó gé ọwọ́ wọn dànù, kó gé dànù, kó gé dànù, kó gé dànù. Gbogbo ọwọ́ oníṣẹ́ ibi, gbogbo ọwọ́ ọ̀tá Ọlọ́run tó ń fi ikú òjijì lé ọ kiri, tó ń fi ikú òjijì wá ọ kiri, sọ pé kí ìbínú Ọlọ́run kó gé dànù, kí ìbínú Ọlọ́run kó gé dànù, kí ìbínú Ọlọ́run kó gé dànù. Gbogbo ọwọ́ oníṣẹ́ ìkà, gbogbo ọwọ́ ọ̀tá Ọlọ́run tó ń fi ikú òjijì wá ọ kiri, ní orúkọ Jésù Kristi, sọ pé kí ìbínú Ọlọ́run kó gé dànù, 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 kí ìbínú Ọlọ́run kó gé dànù ní orúkọ Jésù Kristi. Gbogbo ọwọ́ ọ̀tá Ọlọ́run tó ń fi ikú òjijì lé ọ kiri, tó ń fi ikú òjijì wá ọ kiri, sọ pé kí ìbínú Ọlọ́run kó gé dànù ní orúkọ Jésù Kristi, kí ìbínú Ọlọ́run kó gé dànù. Gbogbo ọwọ́ oníṣẹ́ ìkà, gbogbo ọwọ́ oníṣẹ́ ibi tó ń fi ikú òjijì wá ọ kiri, sọ pé kí ìbínú Ọlọ́run kó gé dànù, kí ìbínú Ọlọ́run kó gé dànù, kí ìbínú Ọlọ́run kó gé dànù, kí ìbínú Ọlọ́run kó gé dànù ní orúkọ Jésù Kristi. Gbogbo ọwọ́ oníṣẹ́ ìkà tó ń fi ikú òjijì lé ọ kiri, sọ pé kí ìbínú Ọlọ́run kó gé dànù ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọlọ́run alágbára, gbà mí lọ́wọ́ ogun apinilẹ́mì. Sọ pé kí Ọlọ́run kó gbà ọ́ lọ́wọ́ ogun apinilẹ́mì. Ogun tó ga ju ọgbọ́n orí ẹ lọ, ogun tó ga ju iyè rẹ lọ, ní orúkọ Jésù Kristi. Sọ pé kí Ọlọ́run kó gbà ọ́ lọ́wọ́ ogun apinilẹ́mì. Sọ pé kí Ọlọ́run kó gbà ọ́ lọ́wọ́ ogun apinilẹ́mì. Sọ pé kí Olúwa kó gbà ọ́ lọ́wọ́ ogun apinilẹ́mì. Sọ pé kí Olúwa kó gbà ọ́ lọ́wọ́ ogun apinilẹ́mì. Ogun tó ga ju ọgbọ́n orí ẹ lọ, ogun tó ga ju ìmọ̀ ẹ lọ, ní orúkọ Jésù Kristi. Gba àánú ní èní, gba àánú ní èní fún ìtúsílẹ̀, gba àánú ní èní fún ìtúsílẹ̀, gba àánú ní èní fún ìtúsílẹ̀, gba àánú Olúwa léni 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 fún ìtúsílẹ̀ ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Sọ báyìí lẹ́ẹ̀kan sí pẹ̀lú ohùn òkè, ní orúkọ Jésù. Gbogbo ọkàn tó kórìíra ìṣerere ẹ̀, ní orúkọ Jésù, sọ pé kán gba ìtìjú, kán gba èrè ìtìjú, kán gba èrè ìtìjú, kán gba èrè ìtìjú, kán gba èrè ìtìjú. Gbogbo ọkàn oníṣẹ́ ibi, gbogbo ọkàn oníṣẹ́ ìkà tó kórìíra ìṣerere ẹ̀, tó kórìíra wíwà láyé ẹ̀, ní orúkọ Jésù Kristi, wọ́n á gba èrè ìtìjú lẹ́nìí, wọ́n á gba èrè ìtìjú lẹ́nìí, ní orúkọ Jésù Kristi, wọ́n á gba èrè ìtìjú lẹ́nìí. Gbogbo ọkàn oníṣẹ́ ìkà, gbogbo ọkàn oníṣẹ́ ibi tó kórìíra ìṣerere ẹ̀, tó kórìíra wíwà láyé ẹ̀, lórúkọ Jésù Kristi, wọ́n á gba ìdájọ́ Ọlọ́run lẹ́nìí, wọ́n á gba èrè ìtìjú lẹ́nìí, wọ́n á gba ìdájọ́ Ọlọ́run lẹ́nìí, wọ́n á gba èrè ìtìjú lẹ́nìí, wọ́n á gba ìdájọ́ Ọlọ́run lẹ́nìí, wọ́n á gba èrè ìtìjú lẹ́nìí, wọ́n á gba ìdájọ́ Ọlọ́run lẹ́nìí, wọ́n á gba èrè ìtìjú lẹ́nìí, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ọkàn tó kórìíra wíwà láyé ẹ̀, gbogbo ọkàn tó kórìíra ìṣerere ẹ̀, wọ́n á gba èrè ìtìjú lẹ́nìí, ní orúkọ Jésù Kristi, wọ́n á gba èrè ìtìjú lẹ́nìí, ní orúkọ Jésù Kristi, wọ́n á gba èrè ìtìjú lẹ́nìí. Gbogbo ọkàn tó kórìíra ìṣerere ẹ̀, gbogbo ọkàn tó kórìíra wíwà láyé ẹ̀, lórúkọ Jésù Kristi, wọ́n á gba èrè ìtìjú lẹ́nìí, ní orúkọ Jésù Kristi, wọ́n á gba èrè ìtìjú lẹ́nìí. Gbogbo ọkàn tó kórìíra ìṣerere ẹ̀, gbogbo ọkàn tó kórìíra wíwà láyé ẹ̀, lórúkọ Jésù Kristi, wọ́n á gba èrè ìtìjú lẹ́nìí, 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 ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo fẹ́ ká tún àdúrà yẹn gbà, ṣùgbọ́n ká tó tún àdúrà yẹn gbà, ẹ jọ̀ọ́ mo fẹ́ bẹ̀ wá, mo fẹ́ rọ̀ wá ní orúkọ Olúwa. Tó bá rí pé ó ń sùn láàárọ̀ yìí, ó lè dìde kó gbà, kò di dandan kó gbà lórí bẹ́ẹ̀dì ẹ, kò di dandan kó gbà lórí ibùsùn ẹ. Mo fẹ́ kẹ́ fi ìtara gbà, mo fẹ́ kẹ́ gbà pẹ̀lú gbogbo nǹkan tó mí nínú yín. Ẹ kígbe lẹ́ẹ̀kan ṣiṣẹ́, àní gbogbo ọkàn tó kórìíra ìṣerere ẹ, gbogbo ọkàn tó kórìíra wíwà láyé ẹ, gbogbo ọkàn tó kórìíra ìṣerere àwọn ọmọ ẹ, tó kórìíra ìṣerere ọkọ ẹ, tó kórìíra ìṣerere ayé ẹ, ní orúkọ Jésù Kristi, ẹni kan gba ìdájọ́ Ọlọ́run lẹ́nìí, ẹni kan gba èrè ìtìjú lẹ́nìí, ẹni kan gba ìdájọ́ Ọlọ́run lẹ́nìí, ẹni kan gba èrè ìtìjú lẹ́nìí, ẹni kan gba ìdájọ́ Ọlọ́run lẹ́nìí.
gbogbo ọkàn tó kórìíra ìṣerere, gbogbo ọkàn tó kórìíra wíwà láyé ẹ, ní orúkọ Jésù Kristi, ẹni kan gba èrè ìtìjú lẹ́nìí, ẹni kan gba èrè ìtìjú lẹ́nìí pẹ̀lú agbára tó wà nínú orúkọ Olúwa, ní orúkọ Jésù Kristi. Gbogbo ọkàn tó kórìíra ìṣerere, gbogbo ọkàn tó kórìíra wíwà láyé ẹ, ẹni kan gba èrè ìtìjú lẹ́nìí, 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 ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Àmín ní orúkọ Jésù. Gbàdúrà báyìí ní orúkọ Jésù. Yóò dára fún ọ lénìí, ní orúkọ Jésù. Sọ pé yóò dára fún mi lénìí, ní orúkọ Jésù Kristi. Yóò dára fún ọ lénìí, yóò dára fún ọ lénìí, yóò dára fún ọ ní èní lórúkọ Jésù. Wàá rí àánú Ọlọ́run gbà. Èní yóò dára fún ọ lórúkọ Jésù. Àdúrà yóò gbé ọ lénìí, ní orúkọ Jésù Kristi. Àdúrà yóò gbé ọ lénìí, ní orúkọ Jésù Kristi. Àdúrà yóò gbé ọ lénìí, ní orúkọ Jésù Kristi. Yóò dára fún ọ lénìí. Mo súre fún ọ gẹ́gẹ́ bí ẹni tó rí oore ọ̀fẹ́ Ọlọ́run gbà, ní orúkọ Jésù Kristi. Yóò dára fún ọ lénìí, yóò dára fún ọ lénìí, yóò dára fún ọ lénìí, ní orúkọ Jésù Kristi. Yóò dára fún ọ lénìí, ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Àmín. Àmín ní orúkọ Jésù Kristi. Gbàdúrà báyìí lẹ́ẹ̀kan sí láàárọ̀ ẹ̀, ní orúkọ Jésù Kristi. Ìwọ kò ní ní àṣírí. Mi kò pe àhúrìmà. Rúpa yìí kàhúrìàwà. Rè pàpà yìí kàhúsùntà. Rè pàpọ̀ yìí kàhúrìmà. Lórúkọ Jésù Kristi. Ìwọ kò ní ní àṣírí lénìí. O ní ní àṣírí lénìí. O ní ní àṣírí lénìí. O ní bọ́ sọ́wọ́ agbénipa. Agbénipa ò ní rí ọ gbé pa lórúkọ Jésù. Ìwọ ò ní ní àṣírí lénìí. Lórúkọ Jésù Kristi. Ọkọ ẹ ò ní ní àṣírí. Aya ò ní ní àṣírí. Àwọn ọmọ ẹ ò ní ní àṣírí. Gbogbo àwọn tó fẹ́ rí lórúkọ Jésù Kristi, wọn ò ní ní àṣírí lénìí. Wọn ò ní bọ́ sọ́wọ́ agbénipa ní orúkọ Jésù Kristi. Ìwọ kò ní ní àṣírí lénìí. Mo gbàdúrà, mo súre fún ọ gẹ́gẹ́ bí ikọ̀ àti ẹni tó rí oore ọ̀fẹ́ Ọlọ́run gbà, ní orúkọ Jésù Kristi. Ìwọ kò ní ní àṣírí lénìí. Ìwọ kò ní ní àṣírí lénìí. O ní jáde lé ikú lọ́wọ́. O ní bọ́ sọ́wọ́ agbénipa. Agbénipa ò ní rí ọ gbé pa lórúkọ Jésù. Ìwọ kò ní ní àṣírí lénìí. Rí pa kò bí àhúrìmà. Rúpa pásùn kàhúrìàbà. Rè takúrìmà zúta àhúrìàbà. Lórúkọ Jésù Kristi. Ìwọ kò ní ní àṣírí lénìí. Ìwọ kò ní ní àṣírí lénìí. Ìwọ kò ní ní àṣírí lénìí. O ní ní àṣírí lénìí. O ní sí ẹ̀ṣẹ̀ gbé lénìí. O ní bọ́ sọ́wọ́ agbénipa. Agbénipa ò ní rí ọ gbé pa lórúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Àmín. Àmín ní orúkọ Jésù Kristi. Olúwa dìde, ràn ọkàn mi lọ́wọ́ lénìí. Ẹ sọ pé kí Olúwa kó dìde, kó sì ràn ọkàn yín lọ́wọ́ lénìí, kó ràn ìrìn àjò yín lọ́wọ́ lénìí, ní orúkọ Jésù Kristi. Ẹ ní kí Olúwa kó dìde pẹ̀lú ọwọ́ agbára rẹ̀, kó sì ràn ìrìn àjò yín lọ́wọ́ lénìí, kó ràn yín lọ́wọ́ ní ìní. Ẹ ní kí Olúwa kó dìde, kó ràn ìrìn àjò yín lọ́wọ́ lénìí. Ẹ ní kí Olúwa kó dìde. Mo súre fún ọ ní àárọ̀ lórúkọ Jésù Kristi. Mo gbàdúrà fún ọ ní àárọ̀ kùtùkùtù ní orúkọ Jésù Kristi. Olúwa yóò dìde, yóò sì ṣàánú ọkàn rẹ. Olúwa yóò fi àánú wá ọkàn rẹ rí. Olúwa yóò fi àánú wá ọkàn rẹ rí. Olúwa yóò fi àánú wá ọkàn rẹ rí. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Àmín. Àmín ní orúkọ Jésù. Sọ báyìí ní ohùn òkè lẹ́ẹ̀kan sí, ní orúkọ Jésù Kristi. Aláàánú ò ní wọ́n lé ní lórúkọ Jésù. Nínú ìrìn àjò oṣù tí ọdún ikú yìí, ní orúkọ Jésù Kristi. Aláàánú ò ní wọ́n lórúkọ Jésù. Aláàánú ò ní wọ́n lórúkọ Jésù. Mo súre fún ọ lẹ́ni ní orúkọ Jésù Kristi. Pẹ̀lú agbára tó wà nínú orúkọ Olúwa. Aláàánú ò ní wọ́n lẹ́ni lórúkọ Jésù. Aláàánú ò ní wọ́n lẹ́ni lórúkọ Jésù. Aláàánú ò ní wọ́n lórúkọ lẹ́ni. Aláàánú ò ní wọ́n lẹ́ni lórúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi. Mo súre fún ọ lẹ́ni lórúkọ Jésù. Aláàánú ò ní wọ́n lórúkọ Jésù. Bí Olúwa ti ń bẹ, tí agbára ẹ̀mí ẹ̀ ń bẹ pẹ̀lú. Aláàánú ò ní wọ́n lẹ́ni lórúkọ Jésù. Aláàánú ò ní wọ́n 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 lórúkọ Jésù. Mo gbàdúrà fún ọ ní àárọ̀ kùtùkùtù ní orúkọ Jésù Kristi. Aláàánú ò ní wọ́n lórúkọ Jésù. Mo fẹ́ kó sọ di àdúrà. Mo fẹ́ kó sọ di àdúrà nínú ìrìn àjò rẹ ní èní. Aláàánú ò ní wọ́n lórúkọ Jésù. Bí Olúwa ti ń bẹ, tí agbára ẹ̀mí ẹ̀ ń bẹ pẹ̀lú. Aláàánú ò ní wọ́n lórúkọ Jésù. Bí Olúwa ti ń bẹ, tí agbára ẹ̀mí ẹ̀ ń bẹ pẹ̀lú. Mo súre fún ọ lẹ́ni lórúkọ Jésù Kristi. Aláàánú ò ní wọ́n lórúkọ Jésù. Bí Olúwa ti ń bẹ, tí agbára ẹ̀mí ẹ̀ ń bẹ pẹ̀lú. Mo súre fún ọ lẹ́ni lórúkọ Jésù. Bí ọ̀rọ̀ ṣe ń jáde, àṣẹ ọ̀run tẹ̀lé lórúkọ Jésù. Bí ọ̀rọ̀ ṣe ń jáde, àṣẹ ọ̀run tẹ̀lé lórúkọ Jésù. Bí ọ̀rọ̀ ṣe ń jáde, àṣẹ ọ̀run tẹ̀lé lórúkọ Jésù. Aláàánú ò ní wọ́n lórúkọ Jésù. Ìwọ ò ní dẹ̀mú lẹ́ni lórúkọ Jésù. Bí Olúwa ti ń bẹ, tí agbára ẹ̀mí ẹ̀ ń bẹ pẹ̀lú. O ò ní bọ́ sọ́wọ́ agbénipa. Agbénipa ò ní rí ọ gbé pa.
ò ní dààmú lórí ara ẹ̀, wọn ò ní dààmú lórí ẹ̀, ìwọ kò ní ṣubú dànù, ò ní láṣìírí lórúkọ Jésù. Ààbò Ọlọ́run yóò dájú lórí ayé ẹ̀, yóò dájú lórí ilé ẹ̀, níbi tó lára tó lé ènìyàn dé, ò ní gba lẹ́tà ìbànújẹ́ ní orúkọ Jésù Kristi, ò ní gba lẹ́tà ìbànújẹ́, ò ní gba ìwé ọ̀fọ̀, ò ní gba lẹ́tà ìbànújẹ́, ò ní gba ìwé ọ̀fọ̀, ò ní gba lẹ́tà ìbànújẹ́. Aláàánú ò ní wọ́n lé ní lórúkọ Jésù. Mo súre fún ọ lé ní lórúkọ Jésù bí ẹni tó rí oore ọ̀fẹ́ Ọlọ́run gbà ní orúkọ Jésù Kristi. Aláàánú ò ní wọ́n lórúkọ Jésù. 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 Mo súre fún ọ lé ní lórúkọ Jésù Kristi. Aláàánú ò ní wọ́n lórúkọ Jésù. Ìwọ ọkàn yìí gbọ́ ọ̀rọ̀ Olúwa bí Olúwa ti ń bẹ tí agbára ẹ̀mí ẹ̀ ń bẹ pẹ̀lú nínú ìrìn àjò ìní, nínú ìrìn àjò ọjọ́ òní. Aláàánú ò ní wọ́n lórúkọ Jésù. Aláàánú ò ní wọ́n lórúkọ Jésù. Mo súre fún gbogbo ọkàn tó ń bẹ lábẹ́ ohùn mi lénìí ní orúkọ Jésù Kristi. Bí ọ̀rọ̀ ṣe ń jáde láàárọ̀ yìí, ọ̀ṣẹ́ ọ̀run tẹ̀lé lórúkọ Jésù. Bí ọ̀rọ̀ ṣe ń jáde láàárọ̀ yìí, àṣẹ ọ̀run tẹ̀lé lórúkọ Jésù. Aláàánú ò ní wọ́n lórúkọ Jésù. Ò ní dààmú lórúkọ Jésù Kristi. Wọn ò ní dààmú lórí ẹ lórúkọ Jésù Kristi. Ò ní dààmú lórúkọ Jésù. Ò ní dààmú lórúkọ Jésù. Ò ní dààmú lórúkọ Jésù. Aláàánú ò ní wọ́n lórúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Àmín, àmín ní orúkọ Jésù. Ilẹ̀ lanu, kágbára èṣù wọlẹ̀, kágbára Ọlọ́run dúró o. Hallelujah, kílẹ̀ lanu, ilẹ̀ lanu, kágbára èṣù wọlẹ̀, kágbára Ọlọ́run dúró o. Hallelujah, ilẹ̀ lanu, kágbára èṣù wọlẹ̀, kágbára Ọlọ́run dúró o. Hallelujah, kílẹ̀ lanu, ilẹ̀ lanu, kágbára èṣù wọlẹ̀, kágbára Ọlọ́run dúró o. Hallelujah, Olúwa ẹ dìde nínú ìbí mi, ẹ lu ogun tó ń dààmú ayọ̀ mi, ogun tó ń dààmú ìṣerere mi, ẹni kí Ọlọ́run kó lù pa lẹ́yìn. Wà ní ogun tó ń dààmú ayọ̀ yín, ogun tó ń dààmú ìfọ̀kànbalẹ̀ yín, ẹni kí Ọlọ́run kó lù pa lẹ́yìn, ẹni kí Ọlọ́run kó lù pa lẹ́yìn, ẹni kí Ọlọ́run kó lù pa lẹ́yìn. Ogun tó ń dààmú ìfọ̀kànbalẹ̀ yín, ogun tó ń dààmú ìṣerere ẹ̀, ogun tó ń dààmú ìgbésókè ẹ̀ lórúkọ Jésù Kristi, ẹni kí Ọlọ́run kó lù pa lẹ́yìn, ẹni kí Ọlọ́run kó lù pa lẹ́yìn, ẹni kí Ọlọ́run kó lù pa lẹ́yìn, ẹni kí Ọlọ́run kó lù pa lẹ́yìn. Ogun tó ń yọ ọ́ lẹ́nu, ogun tó ń yọ àlàáfíà lẹ́nu, ogun tó ń yọ ìṣerere lẹ́nu, ogun tó ń yọ àwọn èso ẹlẹ́nu, ogun tó ń yọ ayé ẹlẹ́nu, ogun tó ń yọ ọkọ ẹlẹ́nu ní orúkọ Jésù Kristi. Ẹni kí Olúwa kó lù pa lẹ́yìn, ẹni kí Olúwa kó lù pa lẹ́yìn, ẹni kí Olúwa kó lù pa lẹ́yìn, ẹni kí Olúwa kó lù pa lẹ́yìn. Mo fẹ́ kẹ́yìn yẹn ẹ gbàdúrà, ẹ má sùn, ẹ má sùn, ẹ má sùn. Ilẹ̀ ti mọ́, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Tó bá rí pé ó ń sùn, ṣáà máa rìn kiri nínú yàrá ẹ̀, máa rìn kiri, máa rìn kiri, máa rìn kiri, máa rìn kiri, máa rìn kiri bẹ́yẹn, máa rìn kiri bẹ́yẹn, máa rìn láti ibì kan sí ibì kan. Rí pé o sùn, rí pé ojú ẹ là, rí pé ẹnu ẹ ṣí láti gba àdúrà yìí ní orúkọ Jésù Kristi. A ní gbogbo ọwọ́ tó ń dààmú ẹ, gbogbo ọkàn tó ń dààmú ẹ lórúkọ Jésù Kristi. Wọ́n á gba ìdájọ́ Olúwa lẹ́nìí, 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 wọ́n á gba ìdájọ́ Olúwa lẹ́nìí. Mo fẹ́ kó gba àdúrà òwúrọ̀ yìí, mo fẹ́ kó gbà pẹ̀lú gbogbo ọkàn, mo fẹ́ kó gbà pẹ̀lú gbogbo ipá, mo fẹ́ kó gbà pẹ̀lú gbogbo agbára ẹ ní orúkọ Jésù Kristi. Nínú ìrìn àjò ìní, ìwọ kò ní dààmú. Ìwọ ọkàn obìnrin gbọ́ ọ̀rọ̀ Olúwa, ìwọ ọkàn ọkùnrin gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo ẹni tó ń bẹ lábẹ́ ohùn mi gbọ́ ọ̀rọ̀ Olúwa láti ẹnu mi ní àárọ̀ yìí lórúkọ Jésù. Ò ní dààmú lórúkọ Jésù. Ò ní sọnù sínú ẹni. Ẹni ò ní gbé ọ mì. Ẹni ò ní gbé ọ mì. Ò ní sọnù sínú ẹni. Ẹni ò ní gbé ọ mì. Ò ní sọnù sínú ẹni. Mo súre fún ọ lórúkọ Jésù. Ò ní sọnù sínú ẹni. Ẹni ò ní gbé ọ mì. Ò ní sọnù sínú ẹni. Ẹni ò ní gbé ọ mì. Aláàánú ò ní wọ́n ọ lẹ́ni ní orúkọ Jésù Kristi. Ò ní dààmú lórí ara ẹ̀. Wọ́n ò ní dààmú lórí ẹ̀ ní orúkọ Jésù Kristi. Mo súre fún ọ lẹ́ni bí ikọ̀ àti ẹni ìrújú torí orí ọ̀fẹ́ Ọlọ́run gbà ní orúkọ Jésù Kristi. Ò ní dààmú lẹ́ni lórúkọ Jésù. Wọ́n ò ní dààmú lórí ẹ̀ lórúkọ Jésù. Èmi yìí ò ní gbé ọ mì. Ò ní sọnù sínú ẹni. Èmi yìí ò ní gbé ọ mì. Ò ní sọnù sínú ẹni. Níwọ̀nba oṣù tí ọdún ikú yìí lórúkọ Jésù Kristi. Ò ní rárá, ò ní rárí sọnù, ò ní sọnù sínú ẹni. Èmi ò ní gbé ọ mì. Ò ní sọnù sínú ẹni. Ò ní rá sínú ọdún yìí. Ọdún yìí ò ní gbé ọ mì. Ò ní rá sínú ọdún yìí. Ọdún yìí ò ní gbé ọ mì. Rí pàpòrí àhúrìmà. Rúmà ìsàkà àhúrìmà. Rí pàpà àhúrìmà. Ọdún yìí ò ní gbé ọ mì lórúkọ Jésù. Ò ní kú, kò
òjijì, ẹ̀mí ikú òjijì ò ní wọnú létọ̀ wá ní orúkọ Jésù Kristi. Ìwọ kò ní kúkú òjijì, ẹ̀mí ikú òjijì ò ní wọlé tọ̀ wá. Ò ní kúkú òjijì, ẹ̀mí ikú òjijì ò ní wọlé tọ̀ wá. Ò ní gbàlejò ẹ̀mí ikú òjijì, ò ní gbàlejò lójijì, ò ní gbàlejò ẹ̀mí ikú òjijì. Àní lójijì ò ní gbàlejò ẹ̀mí ikú òjijì. Ní òjijì ò ní gbàlejò ẹ̀mí ikú òjijì. Ní orúkọ Jésù Kristi, àní ní òjijì ìwọ kò ní gbàlejò ẹ̀mí ikú òjijì. Bí Olúwa ti ń bẹ, tí agbára ẹ̀mí ẹ̀ bẹ pẹ̀lú, ọdún yóò ní gbé omi. Lórúkọ Jésù Kristi, sáà máa sọ bẹ́ẹ̀, sáà máa sọ bẹ́ẹ̀. Rí dájú pé ó sùn, rí dájú pé ojú ẹ̀ lálẹ́, rí dájú pé ẹnu ẹ̀ ń gbàdúrà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ọdún yóò ní gbé omi. Ní orúkọ Jésù Kristi, ọdún yóò ní gbé omi. Ní orúkọ Jésù Kristi, ọdún yóò ní gbé omi. Pẹ̀lú àṣẹ ọ̀run, ní orúkọ Jésù, ọdún yóò ní gbé omi. Ò ní rá sínú ọdún yìí, ò ní sọnù sínú ọdún yìí. Wọ́n ní kí ọ ní kí ìbànújẹ́ nínú ọdún yìí, wọ́n ní kí ọ ní kí ọ̀fọ̀ nínú ọdún yìí, wọ́n ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà nínú ọdún yìí, wọ́n ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà nínú ọdún yìí, wọ́n ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà nínú ọdún yìí. Ní orúkọ Jésù Kristi ní gbàdúrà. Àmín, àmín lórúkọ Jésù. A sì ń gbàdúrà ẹ̀yin ènìyàn Ọlọ́run kí gbé pẹ̀lú ohùn òkè báyìí. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ò ní sọnù sínú ọdún yẹn. Àlọ́dún yìí ò ní sọnù sínú ẹ̀. Ọdún yìí ò ní rárẹ̀ nínú ọdún yẹn. Ò ní sọnù sínú ọdún yẹn. Ọdún yìí ò ní gbé ọmọ. Ọdún yìí ò ní gbé ọmọ. Ìwọ ò ní kúkú òjijì nínú ọdún yẹn. Ẹ̀mí ikú òjijì ò ní wọlé tọ̀ wá lójijì nínú ọdún yìí. Níwọ̀nba oṣù tọ́dún ikú yìí, ẹ̀mí ikú òjijì ò ní wọlé tọ̀ wá lójijì. Ẹ̀mí ikú òjijì ò ní wọlé tọ̀ wá lójijì. Ẹ̀mí ikú òjijì ò ní wọlé tọ̀ wá lójijì. Gbọ́ ọ̀rọ̀ Olúwa látẹnu mi láàárọ̀ ẹ̀ lórúkọ Jésù. Mo súre fún ọ lórúkọ Jésù Kristi. Àní lójijì ẹ̀mí ikú òjijì ò ní wọlé tọ̀ wá. Lójijì ẹ̀mí ikú òjijì ò ní wọlé tọ̀ wá. Ò ní gbàlejò ẹ̀mí ikú òjijì. Ẹ̀mí ikú òjijì ò ní gbé ọwọ́ tọmọtọmọ, táyátáyá, tọkọtọkọ lórúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó bẹ̀rẹ̀ sí ń ṣàn lórí ilé ẹ̀ fún ààbò, kó bẹ̀rẹ̀ sí ń ṣàn lórí ayé ẹ̀ fún ààbò. Àní ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi kó bẹ̀rẹ̀ sí ń ṣàn lórí ìwọ àti ilé ẹ̀ fún ààbò, kó bẹ̀rẹ̀ sí ń ṣàn lórí ìwọ àti ilé ẹ̀ fún ààbò. Kí ẹ̀jẹ̀ Jésù Kristi kó bẹ̀rẹ̀ sí ń ṣàn lórí ilé ẹ̀, kó bẹ̀rẹ̀ sí ń ṣàn lórí ayé ẹ̀ fún ààbò, kó bẹ̀rẹ̀ sí ń ṣàn lórí ilé ẹ̀, kó bẹ̀rẹ̀ sí ń ṣàn lórí ayé ẹ̀ fún ààbò, kó bẹ̀rẹ̀ sí ń ṣàn lórí ilé ẹ̀, kó bẹ̀rẹ̀ sí ń ṣàn lórí ayé ẹ̀ fún ààbò. Kí ẹ̀jẹ̀ Jésù Kristi kó bẹ̀rẹ̀ sí ń ṣàn lórí ilé ẹ̀, kó bẹ̀rẹ̀ sí ń ṣàn lórí ayé ẹ̀ fún ààbò. Ní orúkọ Jésù Kristi ní gbàdúrà. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbàdúrà báyìí lẹ́ẹ̀kan sí. Olúwa, ẹ dójú ti àwọn abínúkú mi. Ẹ ní kí Ọlọ́run kó dójú ti àwọn abínúkú yín. Àní àwọn abínúkú yín, àwọn tó kórìíra àlàáfíà yín, àwọn tó kórìíra ìṣerere yín. Ó ní kí Olúwa kó dójú ti àwọn abínúkú yín. Ẹ ní kí Olúwa kó dójú ti wọn. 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 Ẹ ní kí Olúwa kó dójú ti àwọn abínúkú yín. Ní orúkọ Jésù Kristi ní gbàdúrà. Àmín, àmín ní orúkọ Jésù. Olúwa, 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 gbogbo àwọn tó ń fi ọ̀yàyà ba ayé ènìyàn jẹ́, ẹ yọ wọ́n dùnù nínú ìrìn àjò ayé mi. Ẹ sọ pé kí Ọlọ́run kó yọ wọ́n dùnù. Ẹ sọ pé kí Ọlọ́run kó yọ wọ́n dùnù. Gbogbo àwọn tó ń fi ọ̀yàyà ba ayé ènìyàn jẹ́ nínú ìrìn àjò ayé yín, ẹ ní kí Olúwa kó yọ wọ́n dùnù. Ẹ ní kí Olúwa kó yọ wọ́n dùnù. Ìkàpùrí ìbùzútàyà, rí pàpàlì àkàkùrìmà, rú pàpàlì ìzútàyà, rẹ́ńdà kùbí àkùrìmà, ìkàkàbùzútàyà bá hìlìmọ̀. Lórúkọ Jésù Kristi, gbogbo àwọn tó ń fi ọ̀yàyà ba ayé ènìyàn jẹ́, ẹ ní kí Olúwa kó yọ wọ́n dùnù nínú ìrìn àjò ayé yín. Gbogbo àwọn tó ń fi ọ̀yàyà da ayé ènìyàn rú, gbogbo àwọn èèyàn tó ń fi ọ̀yàyà ba iṣẹ́ ènìyàn jẹ́, ẹ ní kí Ọlọ́run kó yọ wọ́n dànù. Ẹ ní kí Olúwa kó yọ wọ́n dànù. Ẹ ní kí Olúwa kó yọ wọ́n dànù. Ẹ ní kí Olúwa kó yọ wọ́n dànù. Gbogbo àwọn tó ń fi ọ̀yàyà ba ayé ènìyàn jẹ́, gbogbo àwọn tó ń fi ọ̀yàyà da iṣẹ́ ènìyàn rú, ní orúkọ Jésù Kristi, ẹ ní kí Olúwa kó yọ wọ́n dùnù. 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 Gbogbo àwọn tó ń fi ọ̀yàyà ba ayé ènìyàn jẹ́, gbogbo àwọn èèyàn tó ń fi ọ̀yàyà ba iṣẹ́ ènìyàn jẹ́, ẹ ní kí Olúwa kó yọ wọ́n dùnù. Ẹ ní kí Olúwa kó yọ wọ́n dùnù. Mo súre fún ọ ní àárọ̀ ẹ̀, mo gbàdúrà fún ọ ní àárọ̀ ẹ̀. Àṣẹ ọ̀run ti rọ̀ mọ́ lórúkọ Jésù. Àní gbogbo àwọn tó ń fi ọ̀yàyà ba ayé ènìyàn jẹ́ nínú ìrìn àjò ayé ẹ̀, nínú agbègbè ẹ̀, níbi tó ń rìn sí, níbi tó ń jẹ sí, gbogbo àwọn tó ń fi ọ̀yàyà ba iṣẹ́ ènìyàn jẹ́, Olúwa kó bẹ̀rẹ̀ sí yọ wọ́n dànù. Kí ìbínú Olúwa bẹ̀rẹ̀ sí yọ wọ́n dùnù. Kí ìbínú Olúwa kó bẹ̀rẹ̀ sí yọ wọ́n dùnù. Kí ìbínú Olúwa kó bẹ̀rẹ̀ sí yọ wọ́n dùnù. Kí ìbínú Olúwa kó bẹ̀rẹ̀ sí yọ wọ́n dùnù. Ọwọ́ ìkà kò ní mú iṣẹ́ bí wọn wá sí ìmúṣẹ lórí ayé ẹ̀. Nínú ìrìn àjò ọdún yìí, ọwọ́ ìkà kò ní rí iṣẹ́ bí wọn mú sí wá sí nínú ilé ayé ẹ̀ lórúkọ Jésù Kristi, nínú ilé ẹ̀, lórí ayé
ayé ọkọ ẹ̀, lórí ayé aya ẹ̀, lórí àwọn èso ẹ̀, lórúkọ Jésù Kristi. Ọwọ́ ìkà kò ní rí iṣẹ́ bí wọn wá sí ìmúṣẹ lórúkọ Jésù Kristi. Ọwọ́ ìkà kò ní rí iṣẹ́ bí wọn mú wá sí ìmúṣẹ ní orúkọ Jésù Kristi. Ọwọ́ ìkà kò ní rí iṣẹ́ bí wọn mú wá sí ìmúṣẹ nínú ìrìn àjò ayé ẹ̀ lórúkọ Jésù Kristi. Ọwọ́ ìkà kò ní ṣe lórí ilé ẹ̀, kò ní ṣe lórí ayé ẹ̀ ní orúkọ Jésù Kristi. Ó gbọ́ bí ẹsẹ̀ Bíbélì yẹn ṣe sọ ni. Ó gbọ́ ní oríwé Jóòbù orí 5 ẹsẹ̀ 12. Ó ní Olúwa yóò sì yí ìmọ̀ àwọn alárékérekè po, ọwọ́ wọn kò sì ní lè mú iṣẹ́ bí wọn wá sí ìmúṣẹ. Olúwa yóò yí ìmọ̀ àwọn alárékérekè po, yóò yí ìmọ̀ wọn, yóò dààmú ìmọ̀ wọn. Olúwa yóò dààmú ìmọ̀ àwọn alárékérekè, ọwọ́ wọn kò sì ní lè mú iṣẹ́ bí wọn wá sí ìmúṣẹ. Ọwọ́ wọn kò sì ní lè mú iṣẹ́ kan wọn wá sí ìmúṣẹ. Mo gbàdúrà fún ọ ní òwúrọ̀ ní orúkọ Jésù Kristi. Olúwa yóò yí ìmọ̀ àwọn alárékérekè po, ọwọ́ wọn kò sì ní lè mú iṣẹ́ bí wọn wá sí ìmúṣẹ ní orúkọ Jésù Kristi. Ọwọ́ ìkà kò ní rí iṣẹ́ búburú wọn mú wá sí ìmúṣẹ lórí ayé ẹ̀. Ọwọ́ ìkà kò ní rí iṣẹ́ búburú wọn mú wá sí ìmúṣẹ lórí ayé. Olúwa yóò yí ìmọ̀ àwọn alárékérekè po. Olúwa yóò yí ìmọ̀ àwọn alárékérekè po. Iṣẹ́ bí wọn kò sì ní lè rí wá mú wá sí ìmúṣẹ lórí ayé ẹ̀. Iṣẹ́ ìkà kò ní wá sí ìmúṣẹ lórí ayé ẹ̀. Iṣẹ́ ìkà kò ní wá sí ìmúṣẹ lórí ayé ẹ̀. Ààbò Olúwa yóò dájú lórí ayé ẹ̀. Ààbò Olúwa yóò dájú lórí ilé ẹ̀. Olúwa yóò pa jíjáde ẹ mọ́. Wíwọlé Olúwa yóò pamọ́. Ìwọ yóò jáde dáradára. Wàá wọlé pẹ̀lú ayọ̀ àlàáfíà. Ìwọ yóò jáde pẹ̀lú ayọ̀. Wàá wọlé pẹ̀lú àlàáfíà. Wàá wọlé pẹ̀lú ìbùkún Ọlọ́run. Ìwọ yóò jáde pẹ̀lú ayọ̀. Wàá wọlé pẹ̀lú ìbùkún Ọlọ́run. Ìwọ yóò jáde pẹ̀lú ayọ̀. Wàá wọlé pẹ̀lú ìbùkún Ọlọ́run. Ààbò Ọlọ́run yóò dájú lórí ayé ẹ̀. Ààbò Ọlọ́run yóò dájú lórí ayé ẹ̀. Ààbò Ọlọ́run yóò dájú lórí ayé ẹ̀. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ká tó ṣe oore ọ̀fẹ́ láàárọ̀ yìí, mo fẹ́ ká gbàdúrà báyìí. Ẹ̀mí aṣòdì sí Kristi kò ní ráyè nínú ayé mi. Ẹ̀mí tó ń ṣòdì sí Kristi kò ní ráyè nínú ayé mi. Ẹ̀mí ọ̀run àpáàdì kò ní ráyè nínú ayé mi. Sí wàá gbà, sí wàá gbà, sí wàá gbà, sí wàá gbà, sí àdúrà ló dẹ̀ ń gbà báyìí. Àdúrà ló dẹ̀ ń gbà báyìí. Àìwọ ọkùnrin, àdúrà ló dẹ̀ ń gbà báyìí. Mo fẹ́ kẹ́ gbàdúrà yìí. Mo fẹ́ kẹ́ gbàdúrà yìí. Kóra ẹ jáde lábẹ́ dúró ètò wa yìí. Kóra ẹ jáde. Kóra ẹ jáde lábẹ́ dúró. Gbàdúrà yìí. Ìwọ ọmọkùnrin gbàdúrà. Gbàdúrà kó má bàa gbàdúrà. Dìde kó gbàdúrà, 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 gbàdúrà. Àdúrà ló pa Kírísítẹ́nì. Mo fẹ́ kó gbàdúrà. Mo fẹ́ kó ẹ̀mí aṣòdì sí Kristi. Ẹ̀mí tó ń jẹ́ kéèyàn jọra èèyàn lójú. Ẹ̀mí tó ń jẹ́ kéèyàn kó má mọ nǹkan tó ń ṣe gẹ́gẹ́ bí Kírísítẹ́nì kò ní wáyé nínú ayé ẹ̀. Ẹ̀mí aṣòdì sí Kristi kò ní ráyè nínú ayé ẹ̀. Ẹ̀mí tó ń pè ní ẹ̀mí aṣòdì sí Kristi kò ní ráyè nínú ilé ẹ̀. Lórí àwọn ọmọ ẹ̀, lórí ọkọ, lórí aya, ẹ̀mí yìí kò ní ráyè nínú ilé ẹ̀. Ẹ̀mí aṣòdì sí Kristi, ẹ̀mí ọ̀run àpáàdì, ẹ̀mí kòtò ọ̀run àpáàdì, ẹ̀mí tó ń parí ìrìn àjò Kírísítẹ́nì ẹ̀ sínú iná kò ní ráyè nínú ayé ẹ̀. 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 Alẹ́ mi aṣòdì sí Kristi kò ní ráyè nínú ayé mi. Lórúkọ Jésù Kristi, ẹ̀mí aṣòdì sí Kristi kò ní ráyè nínú ayé mi. Lórúkọ Jésù Kristi, ẹ̀mí aṣòdì sí Kristi kò ní ráyè nínú ayé mi. Lórúkọ Jésù Kristi, ẹ̀mí aṣòdì sí Kristi kò ní ráyè nínú ayé mi. Lórúkọ Jésù Kristi, ẹ̀mí aṣòdì sí Kristi kò ní ráyè nínú ayé mi. Lórúkọ Jésù Kristi, ẹ̀mí aṣòdì sí Kristi kò ní ráyè nínú ayé mi. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín, àmín lórúkọ Jésù. Ní àkótán, mo fẹ́ kẹ́ gbàdúrà ẹ̀. Olúwa, ẹ ṣàánú mi. Ẹ má jẹ́ kó rí mi gbá bọ̀dọ̀ òkùnkùn lénìí. Olúwa, ẹ má jẹ́ kó rí mi kó gbá bọ̀dọ̀ òkùnkùn lénìí. Ẹ gbàdúrà. Orí yín ò ní gbá bọ̀dọ̀ òkùnkùn lénìí. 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 Ẹ̀yin kò ní ṣubú dànù. Ẹ ní ṣubú fọ́tayọ̀. Orí yín ò ní gbá bọ̀dọ̀ òkùnkùn lénìí. Ẹ ní bọ́ sọ́wọ́ agbénipa. Agbénipa ò ní rí yín bóyá. Ẹ ní dààmú lórí ara yín. Wọn ò ní dààmú lórí yín. Orí yín ò ní gbá bọ̀dọ̀ òkùnkùn lénìí. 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 Ọ̀rọ̀ ti jáde lénìí. Àṣẹ ọ̀run tẹ̀lé ní orúkọ ti Baba àti lórúkọ ti Ọmọ àti lórúkọ ti Ẹ̀mí Mímọ́. Ìṣẹ̀dá yín ò ní gbá bọ̀dọ̀ òkùnkùn lénìí. Orí yín ò ní gbá bọ̀dọ̀ òkùnkùn lénìí. Ìrìn àjò yín ò ní gbá bọ̀dọ̀ òkùnkùn lénìí. Ààbò Olúwa kó dájú lórí yín. Olúwa yóò pa jíjáde yín mọ́. Wíwọlé yín Olúwa yóò pa mọ́. Ẹ̀yin máa rẹ́rìn ayọ̀ lóhùn ìparí ohun gbogbo lénìí ni. Ní ìparí ohun gbogbo lénìí ayọ̀ yín máa pọ̀ sí ni. Ní ìparí ohun gbogbo lénìí ayọ̀ yín máa kún sí ni.
Olúwa yóò ràn yín lọ́wọ́, Olúwa yóò kún yín lọ́wọ́, Olúwa yóò darí àṣedédé yín jì yín, Olúwa yóò tẹ̀lé yín jáde lénìí, Olúwa yóò tẹ̀lé yín wọlé lénìí. Ẹ̀yin kò sì ní láṣìnì lórúkọ Jésù. Ẹ̀mí aṣòdì sí Kristi kò ní ráyè nínú ayé àwọn ọmọ yín, kò ní ráyè nínú ayé ọkọ ẹ̀, kò ní ráyè nínú ayé aya ẹ̀, kò ní ráyè nínú ìdílé ẹ̀. Bí Olúwa ti ń bẹ, tí agbára ẹ̀mí ẹ̀ ń bẹ pẹ̀lú, mo sọ àsọtẹ́lẹ̀ sínú ayé ẹ̀. Ẹ̀mí tó ń fẹ́ Olúwa pẹ̀lú gbogbo ọkàn, ẹ̀mí tó ń fẹ́ Ọlọ́run pẹ̀lú gbogbo ọkàn, ẹ̀mí tó ń fẹ́ Ọlọ́run pẹ̀lú gbogbo ọkàn, kó rọ̀gbà yí yín ká lénìí. Kí Olúwa kó ṣàbò lórí yín lénìí. Kí Olúwa kó bùkún yín. Kí Olúwa kó ṣàánú fún yín. Kí àlàáfíà Olúwa kó jọba ní gbogbo ọ̀nà yín. Ní orúkọ ti Baba àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Àwọn èèyàn Ọlọ́run á sì sọ pé àmín, àmín, àmín ní orúkọ Jésù. Àlàáfíà ni fún yín lénìí. Ẹni á dára lórúkọ Jésù Kristi. Ẹ máa jáde pẹ̀lú ayọ̀, ẹ máa wọlé pẹ̀lú àlàáfíà ní orúkọ Jésù Kristi. Àmín, àmín, àmín lórúkọ Jésù.